but true. Budo Babalabe Orun. Hello? Hello, sir. Eka ale o. Eka ale, sir. O, jari asokpo e, la se le du mare. Mm-hmm. Eka, asokpo le po du magi. Ami o. A, le ni ka mu. Ami o. Daddy. Mm-hmm. Ibo, le ti? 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 Ibo, le láti abúlé ẹgbà ó yà mọ̀ ń gbọ́ yín báyìí. Ẹ̀yin sọ pé bẹ́ẹ̀ sí ti rí orí àtàpá yẹn. Ó yẹ kó ṣe ìdájọ́ yẹn náà. Nítorí pé omi làwọn ènìyàn. Àwa ṣe yín ní ayé ni àníká tó máa ṣe bí sọmọ lọ́mọ. Oníkálukú ló máa jẹ níṣẹ́ ọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ni. Orí pé ìránṣẹ́ yẹn náà ó bí ọmọ sí ẹ̀. Bẹ́ẹ̀ni. Mo ń gbọ́ yín dáadáa, gbogbo àgbáyé pátá ní ń gbọ́ yín pẹ̀lú. Bọ́tọ̀ rí orí yẹn àti apá àtẹ̀sẹ̀ yẹn sà. Wọ́n gbọ́ kókó ṣọkùnrin kan pàdánù lọ. Nítorí pé àti àmọ̀gàn náà ni gbogbo àlẹ́ àti àmọ̀gà yóò sùn. Ẹyẹ níta. Ó yé mi. Nítorí pé orí bá ṣe wọ́n yóò ní agbára gan ni. Tó. Ó ń gbé ìbànújẹ́ ọkọ̀ fún gbogbo rẹ̀. Tó. Ọ̀pọ̀ ọmọ ìjì báyìí lọ sà. Ẹ ṣeun. Ohun tí ẹ̀ ń wí ni wípé kí ọmọ ń gbà pé wọ́n ti bàbá ọmọ ti dá ara ọmọ rẹ̀ mọ̀ àbí kí ọmọ wulẹ̀ sọ pé wọ́n ń wá orí káàkiri àbí. Kọ́mọ rẹ̀ ti ní ìbọn wá orí káàkiri àtàkùn àkìrí mọ́ wọ́n sì dájú ẹ̀. Ọ̀dà ẹja bọ̀ a. Sọ pé àwọn aṣèbí wọ́n sì kù lórílẹ̀ pé orí ara yìí. Wọ́n sì kù lórílẹ̀ ayé yìí fẹ́ kó sì ṣòbí. Bẹ́ẹ̀ni. Tó yóò lágbára Elédùmarè yóò sì túbà yóò túṣẹ. Àmì agbára Ọlọ́run ọba. Torí pé owó òjijì ni ta. Ọlọ́run ni fún wọn ṣe. Ìpínlẹ̀ Adẹ́mọ̀ ni fún wọn ṣe ta. Mi o. Ẹ ṣeun o. Ọlọ́run dá ọmọ wa sí àtàwọn ọkọ wa sí àtàyàwó náà sí o. Àmì Elédùmarè ẹ ṣeun o. Àmà tó yẹ kó délé o. Àmì Elédùmarè ẹ kó àkọkọ sí o. Àbúrò òní kàgùn sẹ́ni kọ̀ọ̀kan wá o. Ẹ ṣeun. Wọ́n ti bá mi kọ ojú òkúta wà, wọ́n ti bá mi kọ sí orí afẹ́fẹ́. Ibùdó lábẹ́ ọ̀run náà la wà yìí o. Ibùdó òótọ́, ibùdó òdodo. Tó ikú kàyéfì ti Ràfíù ò ní à ń gbéyẹ̀wò lálẹ́ àti ń fa ẹ̀kọ́ àti kò mú òkun gbogbo ti ń bẹ nínú ẹ̀ yọ. Oríkálukú ló ní ẹ̀tọ́ láti sọ bó ṣe rí ní ọkàn rẹ̀. Ẹ má bínú ní ìjẹjọ́ nígbà àwọn òbórí ọ̀tọ̀ lálẹ́ yọ kí n tọrọ dáfà pé ẹ má bínú wípé ní ìjẹjọ́ àlàǹfààní àti gba ago tó kan bóyá alágbàjẹ́ ọkàn àbí ẹyọ kan àbọ̀ lọ ṣùgbọ́n lálẹ́ yìí ààyè wà dáadáa láti bára wa sọ̀rọ̀. Ẹ̀lọ́ sà. Ẹ mà ká alẹ́ o. Ẹ̀lọ́ sà. Ó jàre. Ẹ̀sà ẹ̀sìn ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà. Àmì Olúwa ẹ ṣeun. Ilé ìjẹ́ ẹ̀kọ́ fún wa fún wa o. Tó. Akẹ́kọ̀ọ́ orúkọ mi ni Suraju Majid láti Àgbẹ̀dẹ Ìkòròdú. Suraju Majid láti Àgbẹ̀dẹ Ìkòròdú. Tó. Ẹkú fẹ́ Olúwa náà ọlọ́run máa ràn yín lọ́wọ́. Àmì Olúwa àmì o. Àwọn àwà pẹ̀lú níjà o. Àmì o àmì o. Akẹ́kọ̀ọ́ gbọ́ lórí ètò yìí. Tó. Tó. Àgbàdo ètò yẹn kan. Èyí tó ṣe kókó ibẹ̀ jùlọ gan nu o. Ẹ ṣeun mo dúpẹ́ o. Ẹ ṣeun ọ̀dà àárọ̀ o. Tó email eléyìí wá láti ọ̀dọ̀ Badmus Sumbo ó ní planner4all@gmail.com. ó ní sir, I'm interested to know the concluding part of that devilish acclaimed alfa
that served as an NYSC in Lagos, but ritualist who impregnated one woman. I would like to know your conclusion on the issue. Sumbo Badmus. So any intokasi onti avisuri afefe ni ijejo. Hey, Sumbo Badmus. Ati gugwa wanya taban, gugwa ni ru, unti yopo yi ba jde lokan. Mo lan fa ni ati sofri inlale, wikpe, afa yi, afa ade kami, ebe ba gwe nina ro mini jejo, atoro to nina ba miso lori fonu, oni eto dibo ti nto fe waye yi ni o ndi on lowo ti o je ko won o ti wa o ti e koko so fun mi tele bi pe won wo gba sori eto lale yi koda arabirin gan papa emi mo ni ko ma lo le ni role yi a mejeji la ba jo wa lori afefe lale yi sugbon go dale ana ti mo pe lo wa so fun mi pe to ki nje ki eto dibo ko pari o pe ohun ko yen ni kan ni mere pe o na ni alaye to won o se o lori ohun gbogbo ti arabirin wa fi han ni ori eto yi ko je bo ti je o mo mo ti wa pe ngba ta mejeji ba joko lori eto yi bayi o concluding part ka ko to ni ju ba na lo to won ni pe boju ba koju bayi dada ni ki ala oto tinse lopo lopo. Hello Tayo lati Amuwo Odofin. Hello. Oya mo ngbo o. E ka le o. Hello. Ala kuro ni ko ti ni ko. O ye ti apa yen so to ba ti pa ni be ti e ko pa no. Apa yen ko ye ko fi le ko ye o ye ko pa da mi. Ewon o ti fi le, won o ti fi le sugbon se mo pe won fe se iwadi de bi ka si kan. Won fe se iwadi dele dopin patapata ki won to gbe idajo kale won o fi le ni ti fi le won o fi le kon si le me ba mo wi pe awa na nto oro ohun leyin oni gbogbo temi na se nlagun lale yi so ti yeyin bayi ami Eledumare ami o e seun ami o ateyin na o ami ateyin na o e seun oya loke so mo lanfani lati ti ran leti wi pe ni ile ise James Global yato fun ile epo ile ikeru si lori serisi tele ra be fe ta be fe ko bo je ile si ni o ile ise na to ti wa bayi be fe ko be fe haya be si fe ta to ti wa bayi en ja pe number ti mo pe fun yin nisin 00-3320-3864 tabi 070-6705-6362 eri pe didun ni osan osu kin to lanu mi so fun pe beru Eledumare na fi sise nbi kan bo ti se iwadi won dogbin debi kan ni be gele o na ni esiba to ojo ti re bi ana orun ti re bi ati wo ko to papo na ti re bi kun ko dun e ja fi hello e ka le o hello e ka le o hello Hello. Hello. E ka le o. E ka le o. O jare. O ti ja. So, ajo be laye na ti se die lo le ja. E mo gbagbe o. Bi n ba tepepe oro agba si ori afefe ki se ni keni oni a n ba wi o. Bo se wa si okan mi gele o na mo se so ohun e ti mo si so lale yi o na ni wi pe ohun gbogbo ti ba nbe ni ka oni wa ka gba wi pe Eledumare lo ni ohun ta ba si se to
to ba ja si owo ja si oro ja si okiki fun wa ka gba wi pe eledumori lo je ko se itewo gba be ka si so se papa ka mo fi gigun agoro awon eyan loju wi pe ati goke tan ale ye akasomo enikeni nidi eni ba dan ru ewe eni ba dan ru ewu eni ba dan ru elasa e o bo ba ja lamba ko lewo boba bi oja re ohun ba di esi ni yowo mi ni gbeyin gbeyin ko sa buru nbe gbugbu enu mo fi so owo ba ni mo fi lu aya era mo fi lu ki se gungun segun adisa ni ebe je o ye ke ti mo lana ko to do ni so eh ojo ti re bi ana orun re bi ati wo ko to papo na ti re ibi ikun ko dun hello hello ah oda eh oda bi npe ero po lale yi e je ma dupe pataki lowo flare fashion bi pe won ku pe won da aso yi ro wa eledumore yo ma da aso iye ati eye yo ma da ro awon na la veronic hotel ni epe close loregun se lopolopo the bash online oil and gas ni ijebode se lopolopo oni baje fun eh ile ise mobat feeds loke loke bayi na ni owa fun ni gbe oke na ni eye yo ma fun blessed water iya dada iya rere nu eh o eh ni kokpe kokpe eh o e tun ma gburo blessed water pada ni ori eto yi tori pe ategun alafia o ti fe si eto budo labi oran bayi na la fi npe ni budo labi oran ni se abi ko ni mo wi eh eh e se se lopolopo oni baje fun eniko kan wa e je ki mo fi eleyi se lo pelu atileyan olohun oba mo dupe ni pataki lowo alase ile ise ti eledumore faye gba ta na ti fi aye gba mi eh ki mo dupe ni pataki lowo eh oga agba pata comrade adekunle ajanaku pe e se se lopolopo ati gbogbo awon osise atawon ise tiwa na lati college media ire bayi na ni amoba ara wa se e mo gbagbe o gbangbadekun si e gbagbe video cd ohun eh je papa jade yo papa jade eh awon obi le je dekan ni dogbon lotu lo si wi pe ko mo ba jade sugba dupe lo eledumore wi pe ilekun ti si bayi nisiyi gbangbadekun yo papa jade be ba si be ba ni ta atende le ba ni ta tele tele aye nbe fun yin ni owo poku ni asita pelu college media 63@yahoo.com e kan si wa nbe bo si je 00347420 o na lowo yin ba e fi text message ranse si wa e ri pe didun na ni oso oso mo de fu ya nu o ipade wa wo bi ojoro ipade wa bi oyin bi ado lase olohun oba ni iwoye ojo mejo won ni fi emi se elomi won ni fi eyin na se elomi bo wa patapata la fo pawu perigi jobi to se ele gborogbo bayi je won mo ninu awu tangandan lase tangaran lase eledumore oda aro o ajiri orin lasun oda aro